ọ̀sẹ̀ yìí máa dára. Ẹjẹ́ ti dáyọ̀ lábẹ́ yìí, àdókò òwúgbà rẹ̀. Bàbá mi ṣe wù
wá níbẹ̀ ọlọ́run ló ti gbé wá ká àdúgbò òwúrò sí ṣọlẹ̀ ọlọ́run ló ti gbé wá ká bàbá tó alẹ́ òwúrò sí ó yí mú yíkú tó máa yé mi. Sọ́fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́. Mo lọ sínú gbogbo. Bàbá yóò dé òkúlẹ̀. Mo lọ sínú gbogbo. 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 Bàbá dàbí kúrò lọ. Before I will deliver it, before I will deliver, I am greeting everybody that is here in the name of our Lord Jesus. All our Father in the Lord is in the house this afternoon. All our Father in the Lord that is in the house this afternoon. All our mothers in the Lord that is in the house this afternoon. I am greeting you in the name of our Lord Jesus. On our people viewing on the internet, we greet you in the name of our Lord Jesus. We are saying to everybody that if Jesus tarries, we will mark a wonderful day more than this. Let it be your doing. My father asked me to tell you. After long agitations, he said he knows miracle will happen. And he said he knows that he
can only be through him alone. Ó wá sọ wípé ọ̀dọ̀ òun nìkan ló ti lè ṣẹ́yọ. Not from man. Kò ṣe lọ́dún ènìyàn. Joins together for you. Ẹ jẹ́ ká pa àdọ́pọ̀ náà lágbára. 21 people that we shout 7 amen. Èèyàn ogún lẹ́kan tó máa ṣe àmì. I decree. Mo sọ pẹ̀lú àṣẹ. Miracle does not come from the west, neither from the east, or from the north, or from the south. Iṣẹ́ ìyanu kò wá láti ìlà gúúsù àbí ìwọ̀ gúúsù rárá. It came from the Lord. Ó wá látọ̀dọ̀ Olúwa ní ìhàlẹ̀. I decree as the law stated. Mo wá pàṣẹ bí Olúwa ti sọ. The whomever or whom that is here listening to me under the voice of God. Àwọn tó wà níbí tí wọ́n ń gbọ́ ohùn mi lábẹ́ ohùn Ọlọ́run. Before 7 days to today. Láàárín ọ̀sẹ̀ kan sónìí. You will receive total financial breakthrough in the name of Jesus. Please don't play with anything this afternoon. Ẹ jọ̀wọ́, ẹ má jà ká fowó kankan ṣeré ní ọ̀sán yìí. I never know when I run into millions. Mi ò tiẹ̀ mọ̀ ọ̀gbà tí mo bọ́ sínú ọ̀pọ̀lọpọ̀ owó tó bọ́ sínú mílíọ̀nù. I don't know when I run. Mi ò mọ̀ gbà. The only thing is that I am praying and I do necessary spiritual work. Ohun tí mo mọ̀ ní pé mò ń gbàdúrà àwọn ọmọ àwòjú tó yẹ kí n ṣe fún ayé mi mo lè ṣe. That is why I am advising you this afternoon, please never play with any single word come out from me through the Almighty. Ìdí nìyí tí mo fi ń gbẹ̀ ní ìyànjú gbogbo àṣẹ tó bá jà láti ẹnu mi lé ní ọ̀sán yìí mi ìfẹ́ kò fi ṣeré. I told one of my friend, one of my brother, he's a younger brother, when she came to meet me yesterday morning. Mo sọ fún ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ mi àbúrò wọn ló tún jẹ́ mo sọ fún nígbà tó wá bá mi ní àárọ̀ àná. Named Alpha Afodili, he came to me when he, orúkọ rẹ̀ àlùfáà Afọ́dílì ni. and I told him, look at this money with me. Mo lọ fún owó tó wà lọ́wọ́ mi yìí. Look at this money Ṣé orí owó wà lọ́wọ́ mi yìí? in my purse. Tó wà nínú àpòṣínà owó mi. Test I know later before 6 p.m. today. Mo mọ̀ pé nínú aago mẹ́fà ìwọ̀lẹ́ tòní. I will spend all. Màá nà tán. Mi ò mọye tí mò ń ná lédè mọ́. I don't even know the amount of money I spent in a day again. Nítorí pé tí n bá mọ̀ inú mi máa bàjẹ́. Because if I know it, I will never be happy. Last week mo lọ ra ọjà tó worth 1.7 million. Dàtọ̀ ń kó rìsíìtì wá mo ní kí ni mo fẹ́ fi rìsíìtì ṣe. Last week I bought a goods worth of 1.7 million and I asked them what did I want to use with it. Ó mọ ìgbà tí ìyanu ẹ máa ṣẹlẹ̀. Bó o ṣe wà bí tí ọ̀rọ̀ bá ń jáde tẹ̀lé ọ̀rọ̀ mo sọ fún ẹ ní ọ̀sán yìí. In summary, you don't know the time when your miracle will appear. But when God is coming out, I want you to hold it together. Nítòótọ́ nígbà tó di àárọ̀ yìí tí wọ́n fẹ́ tún wá gbowó epo lọ́wọ́ mi mo kàn tún ṣí bọ́ọ̀sì yẹn mo rí pé ohun tí mo sọ ní àárọ̀ àná ó ti padà ṣe láàárọ̀. Truly, when I open the box and I see that what I said yesterday came to pass this morning. You can become when you struggle to become. O lè dùn tó o bá dà ní ìgbà tó o bá ṣàkìtìyàn. There is nothing you want to become without struggle. Kò sí ohun tó o fẹ́ dà tí ò la akitiyan lọ. There is nothing you want to become. Kò sí ohun tó o bá fẹ́ dà. You are shouting Yoruba nation, you are shouting Yoruba nation, and you don't want the shedding down of blood. Forget about it. Ìwọ tó ń pariwo orílẹ̀-èdè Yorùbá bí ò bá ti sí ìtàlẹ̀ sílẹ̀ ẹ jẹ́ ká gbàgbé nípa rẹ̀. Ogun wà nínú ògo. There is battle in glory. Mo bá lọ ní ìdí ògo, mo máa rí ogun. When you said you need glory, you are going to face war. Mo bá dẹ̀ máa borí ogun. And when you want to overcome, a rí pé àwọn nǹkan kan wà tí ìwọ náà ní láti là kọjá. there are some things you need to pass through. Àwọn tó borí ogun wọn là nǹkan kan kọjá ni. The overcomers of battles, they pass through some stages. Jẹ́ kó jẹ́ ìṣe rẹ̀. And let it be your habit. God said, I know miracle will happen. Olúwa wípé òun mọ̀ pé iṣẹ́ ìyanu máa ṣẹlẹ̀. But before miracle happen, Ṣùgbọ́n kí iṣẹ́ ìyanu kó tó ṣẹlẹ̀ kọ́. there must be price. O gbọ́dọ̀ ní
àwọn ohun tó o gbọ́dọ̀ ṣe. Let it be your day. Ẹ jẹ́ kó jẹ́ ìṣòro. We need to pray. A nílò láti gbàdúrà. But I decree again. Ṣùgbọ́n mo pàṣẹ lẹ́ẹ̀kan sí i. All I need is sincere 7 amen from you. Ohun tí mo nílò náà ni wípé àmì méje tó jẹ́ ti tòótọ́ ni mo nílò látọwọ́ yín. Sincere 7 amen. Àmì tòótọ́. I never know when I run to this financial breakthrough. Èmi ò tiẹ̀ mọ̀ ọ̀gbà tí mo dá sínú ibú owó yìí. The only thing is that I guide myself with prayer, with fasting, and a lot of spiritual. Ohun tí mo mọ̀ ni wípé mo fi àdúrà àti àwẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ fún ara mi. I decree. Mo sọ jáde. As the Lord stated this morning. Bí Olúwa ti wú ìjáde láàárọ̀ yìí. 21 people that we shall serve since Àwọn ogún ilé kan tó máa ṣe àmì tòótọ́. before the end of this new week. Kí a tó parí ọ̀sẹ̀ tuntun yìí. You will receive miracle beyond your expectation. Guys together, get together. I remember when I am still using Golf 1. Mo rántí ìgbà tí mo ń lo ọkọ̀ gọ́ọ̀fù kìíní. I'm a kind of a person Mo jẹ́ owó ènìyàn kan. that in any situation I recognize God and what can I do. Nínú gbogbo làásìgbò, mo jẹ́ ènìyàn kan tó máa ń dá Ọlọ́run mọ̀. Màá máa wò pé kí ni máa ṣe. When I'm driving to Lekki, maybe 4:30 in the morning, because I don't want to hook in the hold up. Nígbà tí bájí làárọ̀ kò gẹ́gẹ́ bí aago mẹ́rin àbọ̀ ìdájí. I will be singing, I will be crying. Màá máa kọrin, màá dẹ̀ máa sunkún. When I make that prophetic declaration, I remember the singing and I remember the crying. Nígbà tí mo sọ pé lọ́wọ́ àsọpẹ́lẹ̀ mo wá rántí orin àti ẹkún yìí. Orin yẹn ní ìdààmú. The song goes like this. When. And when I am going, I will be doing like this. Bí bá ti wá I lọ, will be crying and I will be driving. màá máa sunkún, màá dẹ̀ máa wọkọ̀. Lọ́rọ̀ mi yóò dáyọ̀. Thank you, prelude. Thank you, prelude. Thank you. I'll be singing this song in the car and I will be crying. Màá máa kọrin yìí, màá tún máa sunkún nínú ọkọ̀ tí mo wà. When I am crying, I am seeing a passion in me that connected with my Creator. Bí bá ti wá sunkún, màá máa rí pé àánú ẹsẹ̀ pípọ̀ pẹ̀lú ẹlẹ́dàá mi. When you cry, Bó o bá ti sunkún, as your cry does not connect you with your Creator. ẹkún rẹ̀ wá ti sí ọ̀pọ̀ mọ́. Ìṣẹ̀dá rẹ̀ Ojú ẹ fọ́ nìyẹn. is true that your eye is blind. Àwọn èèyàn máa sunkún débi kan tí ojú wọn dẹ̀ wá ní problem. People try to the person and their eyes will have a problem. But during this time, Nínú àtìgbò yìí, when I cry, bí bá wá sunkún, my cry will connect me to my Creator. ìṣẹ̀dá mi pọ̀. When you cry today, Ọjọ́ kẹ́lẹ́ rèé. let your cry Jẹ́ kí ẹgbẹ́ rẹ̀ connect you with your Creator. ó sọ ọ́ pẹ̀lú ìṣẹ̀dá rẹ̀. Wọ́n máa ní ní ìgbàgbọ́ yẹn gbà. That is singing well. Lọ́rọ̀ mi yóò dáyọ̀. And my own temperature. Ṣé máa nà dé ìgbàgbọ́ jẹ́? Forget sorrow. Ẹ̀kú kí yóò di ẹ̀mí. And my tears become the water. But today has answered the question. Ṣùgbọ́n lónìí ó ti dáhùn ìbéèrè yẹn. Lẹ́gbẹ̀jẹ̀ ìṣòro rẹ̀. When your life there Ní ìgbà tí ayé rẹ̀ ìgbà kan. and today does not answer the question of your life there, Ní ìgbà tí èmi rẹ̀ ò tí wà dáhùn ìbéèrè ayé rẹ̀ ìgbà kan. means you are still living a stagnant life. Ó wá túmọ̀ mọ́ òǹgbẹ ayé ojú kan. Let's be honest. Ẹ jẹ́ kó jẹ́ ìṣòro. He answered today. Ó dáhùn
nítorí pé mi ò sun ẹkún lásán tí bá ti ń sun mo máa ń make sure wípé ó connect mi pẹ̀lú ẹlẹ́dàá mi. In some way, I did not cry in vain, and I ensure that my cry connected me with my Creator. Màmá máa fi ọwọ́ dá orí mi màmá yìí báyìí ní ìgbà I will be eating it and I will be rubbing it. Lọ́rọ̀ mi. When I say it out and it does not come to pass, it means you not believe. The one I said yesterday came to pass. All that believe in it. When I say it out, you don't believe it. Wherever you are, we need sincere prayer. When you pray sincerely, it will go to your God. Forget about it. Níbikíbi tó o bá ti wà, o nílò àdúrà òtítọ́. Tó o bá wá gba àdúrà òtítọ́, a lọ sọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá rẹ. Mo wí ní. I am saying it. Àdúrà rẹ kò sọ iye. Tó bá máa di Ọlọ́run àwọn ṣe kò ṣe fún ọ. Ṣàlùmẹ́jẹ, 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 ṣàlùmẹ́jẹ. I have made it to an area when I said this is what I want to do so date tí n bá rí pé mo fẹ́ rí nǹkan tó máa dí kìíní yẹn lọ́wọ́ ó máa pè mí kí n remove nǹkan tó fẹ́ dí lọ́wọ́ kí n lè ṣe ohun tí mo sọ ní déètì. In some way, I have gotten to a stage when I want to do something. If I see anything called obstacle, I will ensure I take the obstacle away. Ọlọ́run tí mò ń sìn. The God I am serving. Tí n bá ti lè sọ fún pé mo fẹ́ ṣe nǹkan jọ báyìí. Whenever I tell him I want to do something all day, ó ti dúró láti ṣe nìyẹn. he's awaiting to do it for me. Nínú ìrìn àjò yẹn tí n bá ti lè lo tó pẹ́ tí o tí Olúwa tó ti dúró láti ṣe lọ́wọ́. In that journey, when I see any obstacle, mo máa mú kúrò. I will take the obstacle. Mo wí ni. I am saying it. Ohunkóhun tó fẹ́ tí àdúrà kò sọ ìlọ́wọ́. Whenever I want to stand, Nínú ayé rẹ̀ lórúkọ Jésù ó ṣàbí mẹ́ta ìdọ́kọ̀ lọ́lọ́rọ̀ rẹ̀. So pray. You will cry like this. You shout. You will say this new week. Wàá sọ wípé ọ̀sẹ̀ tuntun yìí. You will cry like that this new week. Say ọ̀sẹ̀ tuntun yìí. You are prophesying into the new week. Ó ń sọ àsọmọ́lẹ̀ sínú ọ̀sẹ̀ tuntun náà nìyẹn. See the way I am doing? Òun bí mo ti ń torí mi. This new week. Ìwọ ọ̀sẹ̀ tuntun yìí. Oh my Father. Ìwọ bàbá mi. Make me prosper. Jẹ́ kí n rí àlùyọ. Into prayer. Sọ́ọ́dì àdúrà. This new week, oh Lord. Ọlọ́run nínú ọ̀sẹ̀ tuntun. Oh my Father. Ìwọ bàbá mi. No one is praying to me. Kò sí èdè ó gbàdúrà sí mi. You are praying to your Father. Ó ń gbàdúrà sí bàbá rẹ. Then you will see the result. When you pray to your Father, you will see the result. You will shout like this. Oh, this new week. Oh my Father. Make me prosper. Begin to pray. Begin to pray. Begin to pray. Masakataya kaponia. Rima sataya kapanda yekepo. Rima sataya kapala. Look
this new week, Almighty Father, make me prosper. This where I am building, I am using 2 months to complete it. He does not know that is what I am doing. The more they suppress what I am doing, then the more I am remembering the day I told him, here I am using 2 months to complete it. Tí bá ti wá rántí màmá máa sọ fún ọ wípé àní oṣù méjì ní sẹ́ni máa parí rẹ̀ sẹ́. Àfi ẹni tí Ọlọ́run dá fún. Except those God accepted. Ó wí ni. I am saying it. Tuntun tó bá sọ lónìí. Whatever you say today. Tuntun tó bá gbàgbà lórí ẹ̀ lọ́sọ̀. Whatever you pray over this hour. Ó wí pẹ̀lú ikú àti ìdíjọ́. Ọlọ́run máa gbà fún wa lórí ìpàdé ṣe. Olúwa kọ̀ fún mi. Ọdún lè láti gbàdúrà. You need to pray. Àdínà láti gbàdúrà. To pray like this. Gbàdúrà báyìí. Every instrument of darkness. Every instrument of darkness. Gbogbo iṣẹ́ òkùnkùn. Kò ní mí ní ìsì àbí. Ìgbọ́sí how many minutes to you? You will pray like this. Wà á gbàdúrà báyìí. Every instrument of darkness. Every instrument of darkness. To delay my total financial breakthrough. Gbogbo iṣẹ́ òkùnkùn àbí dá àlàjá ìṣúná owó òbí dúró. Òní bí ní ìsì àmì. Ìgbésí náà ní bí ní ìsì. Òní ní ìsì ọmọ tó wà lẹ́yìn. Ìyẹn ní àwọn mílíọ̀nù náà tẹ̀lé nígbà. Òní bí ìsì dáàdì yẹn. Ìyẹn àwọn mílíọ̀nù náà dáàdì. Wọ́n fi yẹn kò ní bí ìsì àmì. Pray like this. Every instrument of darkness. Gbogbo iṣẹ́ òkùnkùn. You don't delay my total financial breakthrough. Stop the water! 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 Begin to pray! Begin to pray! Stop water! Mr. Sunday, they must stop water! They must stop water! You are not praying to me! You are praying to God! You are not praying to me! You are praying to your God!
ọmọ tó wá ṣe ìwọ tó wọ́n mi dàgbà ẹ̀ka ṣe yín lẹ̀. My God ẹ̀ka ṣe lẹ̀. ọmọ yóò tí mo tó ṣe báyìí ló pè. dáṣẹ́ lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. dọ́tọ̀ yìí ní ṣọ́ọ̀kù. èyí náà lọ láti máa ti lé mi. náà lọ láti máa ti lé ṣùgbọ́n wọ̀ mi. lọ́ọ̀nì níwájú Olúwa. sọ̀fẹ́ lọ́ọ̀nì níwájú Olúwa. sọ̀fẹ́ lọ́ọ̀nì níwájú Olúwa. ẹ̀ka ṣe yín lẹ̀. ẹ̀ka ṣe yín. ẹ̀kọ́ ṣe. ẹ̀ ò gbọ́dọ̀ ṣiṣẹ́ mọ́. àwọn èèyàn tí ì sì nínú ẹ̀mí àgbà àbí mẹ́ta Jésù Olúwa máa tẹ́lẹ̀ bẹ́ẹ̀. They have not been in the midst of prayer. tí wọ́n nínú àdúrà. You need to pray. I am telling you. o gbọ́dọ̀ gbàdúrà mo ti sọ fún ọ báyìí. Only man of God said you don't need to pray. It's fine for you. èèyàn ṣe ọlọ́run tó máa ń wẹ́ o nílò láti gbàdúrà ó parọ́ fún ọ. You are not praying to me. You are praying to the God. ó gbàdúrà sí mi òun gbàdúrà sí ọlọ́run lókè. Me, as I am praying now, I am praying to the Almighty. èmi fún ara mi tí mò ń gbàdúrà mò ń gbàdúrà sí ọlọ́run alágbára ni. As I came in, I kneel down. ní ìgbà tí mo wọlé mo kúlẹ̀. Mo ti dúpẹ́ lórí ohun tí mo bèrè lọ́sẹ̀ tó kọjá kó ṣe lọ́sẹ̀ tó kọjá yìí. I appreciate him for what he has done for me last week and he did it for me. Lẹ́sẹ̀kẹsẹ̀. Immediately. Mo tún bèrè another one lọ́sẹ̀ tó kọjá. I also made another request for this new week. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo tún bèrè. Immediately I asked him. Mo tún dúpẹ́ wípé o ti ṣe. I also appreciate him because he has done it. But we don't know how this week can go. Mo bí ọ̀sẹ̀ ṣe máa ṣiṣẹ́. Mo bó ṣe máa rìn. Ìjọba àìsè tó wọ́n. That's why we pray number 3 prayer. Torí ọ̀nà ṣe máa gba àdúrà kẹta yìí. Because no one know how the week will move. Kò sẹ́ni tó mọ àwọn ọ̀sẹ̀ láàrin ọdún rẹ̀. But you can use your prayer to settle that question. Ṣùgbọ́n ó lè fi àdúrà rẹ níyanjú rẹ̀. You will pray like this. Wà á gbàdúrà báyìí. Every negative things written. Gbogbo àwọn àkọsílẹ̀ ibi. Written in this circle of the moon. Gbogbo àwọn àkọsílẹ̀ ibi ká kọ sínú òṣùpá. That is written in the circle of the moon for this week. Gbogbo àwọn àkọsílẹ̀ ibi ká kọ sínú ìwò òṣùpá. Against me. Nípa ayé mi. Be blocked out. Ó yẹ ẹ máa fàjáde báyìí. Be blocked out. Ẹ máa fàjáde. Be blocked out. Ẹ jáde lè dé. Be blocked out. Ẹ jáde. Be blocked out. Ẹ máa fàjáde. Pray to prayer. Every negative thing written in the moon against me this week. Àwọn ẹlẹ́gùsì gbogbo àkọsílẹ̀ ibi gbogbo àkọsílẹ̀ ibi èyí tí èṣù ẹbí ẹ̀kọ́ èyí tó ti kọ fún mi nínú ọ̀sẹ̀ tuntun tí mo wà yìí ó yá ẹ parẹ́ dànù. Ẹ pàdé àwọn ọ̀tá yín lẹ́nu ọ̀nà. Ẹ̀yin èèyàn yẹ pàdé ọ̀tá lẹ́nu ọ̀nà. You need to pray. Máa gbàdúrà. In Jesus' name. Orúkọ Jésù máa gbàdúrà. Last prayer. Àdúrà tó bẹ̀rẹ̀. And you will say that. Bàbá jókòó. After that prophetic declaration, Lẹ́yìn tó lóhun àsọtẹ́lẹ̀. do like this. Ṣé báyìí? My day of battle. Ọjọ́ ogun mi. Do like this. Ọjọ́ ogun mi. Oh, mọ̀ wípé the only way God will be connected with you is when you are demonstrating what you are facing. Ohun tí Olúwa lè fi kọ́ lè fi dá ẹ lẹ́wọ̀n ni wípé ní ìgbà tí ohun tó bá ń sọ ọ́fíìsì ṣe. Do like this. Ṣé báyìí? My day of battle. Ọjọ́ ogun mi. My day of sorrow. Ọjọ́ ìbànújẹ́ mi. My day of affliction. Ọjọ́ ìpọ́njú mi. Hear the voice of God. Asata tó lè yàpá. Ẹ̀rí ẹ̀ pa. My day of battle. My day of sorrow. My day of affliction. Hear the day of the Lord.
is up. Expire! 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 Not even prayer. Expire. Every day of sorrow. Expire. Every day of sorrow. Expire in my life. Every day of battle. Expire in my life. Every day of ambition. Expire in my life. Expire. The time is enough. The time is up. Expire. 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 In the name of Jesus. Expire. In the name of Jesus. Expire. Jesus name we pray. Put your hands together, bless you. A good position of riches is good. Àwọn tí wọ́n gbọ́ yóò bá wà ní òkú. Ìṣúlẹ̀ gbọ́yẹ̀ yóò bá ayé ẹ̀. Fẹ́ẹ́ sọ̀rọ̀ dáadáa. Lọ́dún ẹ̀dá tí Olúwa dá. Every creator of my God. Òun ni Olúwa dá pé kó ṣe oríire nínú ayé. God created to prosper on this earth. Ṣé ẹni tí ọmọ bí wọ́n ṣe fún ọmọ ẹ̀ ní oúnjẹ jẹ? Ṣé òun ló máa wá tẹ̀ ẹ́ lọ́wọ́ ní kó ṣe oríire nínú ayé?
bá mú ẹ lọ ṣe máa ṣayé rẹ. Ìwé lọ́lọ́pọ̀ ó ti dẹ́ ẹ yá. Bó ṣe ṣayé ẹ lọ ṣe ń ta bó ti wá fún ẹ lọ ṣe máa ṣayé rẹ. Èsì yí bá kẹ́kẹ́ máa ń tọ́ mi, alákòóso mi ní ẹgbẹ́ ó ti fún ọ lọ ṣe ṣayé rẹ. Wọ́n yàtọ̀ síra wọn. Àfikún bàbá àfikún lórí àdé. Owó lówó ń jẹ́. Nítorí èlò ṣe kọ́ wípé olùkọ́ ìjọba lọ́la o. Agbẹ́ni àgbàdá ọlọ́lá jẹ́rú. Agbẹ́ni ọlọ́lá onílá. Ọ̀pọ̀lọpọ̀ yóò wípé Ọlọ́run kò lè mú olóṣèlú. Many that is hearing me, you think God cannot handle Buhari. Ọ̀pọ̀lọpọ̀ yìí ti ń gbọ́ mi ẹ rò pé Ọlọ́run ò lè mú Buhari. God is still in his principle. He has given us the land.
if you like, do it anyhow. Ọlọ́run ó wà nínú ìlànà rẹ̀, ó ti fún wa ní ilẹ̀ náà, bó bá ṣe wá ṣe wù wá ká ṣe ṣe. The only place is waiting for us. Ibìkan tó ti dúró dè wá. Is when we get back to him. Ní ìgbà bá padà sọ́dọ̀ rẹ̀. Don't get sure. Let's do it. Today he asked me to speak. Lónìí ó ní kí n sọ̀rọ̀. And I want to round up by two quick. Máa ayé gbogbo ẹ̀ ní aago méjì. Key that lead to total financial breakthrough. Kọ́kọ́rọ́ tó so pọ̀ mọ́ àràdá ìṣúná owó. Don't get sure. Láti bí ọdún yìí. It's key. It's not only one. It's key. Ó jẹ́ kọ́kọ́rọ́ tó pọ̀. Keys. Àwọn kọ́kọ́rọ́. Àtọ́lọ́run fún yín nílẹ̀ tán tó tún wá ń sọ fọ́lọ́run pé kí Ọlọ́run kó wá máa bá yín kọ́ ilẹ̀ tí ó bọ́ síbi. When God has given you land and you are telling God to build for you, is it possible? Ohun tó lè ṣe ni wípé Genesis 1:3 káwé. The only thing he can do, Genesis 1:3. Ohun tó lè ṣe ni pé. What he can do. Genesis 1:3. Genesis 1:3. Kí ló wí? Pàǹtí. Ọlọ́run sì wí pé. Olúwa sì wí pé. Kí ìmọ́lẹ̀ kí ó wà. Kí ìmọ́lẹ̀ kí ó wà. Ìmọ́lẹ̀ sì wà. Ìmọ́lẹ̀ sì wà. Ọlọ́run sì rí ìmọ́lẹ̀ náà pé. Olúwa sì rí ìmọ́lẹ̀ pé. Ó dára. Ó dára. Ọlọ́run sì pa àlà sí agbede méjì. Ìmọ́lẹ̀ àti òkùnkùn. Ìmọ́lẹ̀ àti òkùnkùn. Ọ̀rọ̀ Ọlọ́run sì pé ìmọ́lẹ̀. Kọ́sẹ̀ wọ́n kò tiẹ̀ sọ. Nígbà tó rí pé òkùnkùn ti pọ̀ jù ó máa àfẹ́ẹ̀tì bọ́ọ̀ lọ́lọ́run ṣe dàtọ́ lọ́run fún ẹ láyé tán tó fún ẹ láyé tán nínú ayé yẹn kó wá padà wá rí i pé kídìnì kan ò ṣiṣẹ́ tó ṣe kókó fún ẹ láyé nìyẹn. If God has given you a life and at the end you discover your kidney is not functioning. In the beginning. Ní ìbẹ̀rẹ̀. Mi ò sọ nígbà tí o ti lo ayé ẹ o. I am not talking about the time when you are spending your life. In the beginning yẹn. Ó sọ nípa Wẹ́tọ̀ wá. Ní ọ̀tẹ̀tẹ̀ kọ́ yá. Ọ̀tẹ̀tẹ̀ kọ́ ṣẹ̀ṣẹ̀. Ọlọ́run dá ọ̀run àti. Ọlọ́run dá ọ̀run àti àtàyẹ. Ayé sì wà nínú. Ayé bẹ́ẹ̀ ni tuntun. Ó sì ṣọ́fọ̀. Ó sì ṣọ́fọ̀. Òkùnkùn sì wà. Òkùnkùn bẹ́ẹ̀ ló ní bú. Ẹ̀mí Ọlọ́run sì rí. Àwọn ọmọ ṣe kí ló sọ fún yẹn náà. Mo fẹ́ mú ẹ lọ sí ìdèkọ́ báyìí. Kò ṣe nìyẹn nígbà tí ó tẹ ẹ tán tọ́ba rí kó tẹ tó tán bí ẹ tọ́ba rí pé áàtì kan ti bàjẹ́ kò ṣe dáadáa. After you giving birth and they discover one heart is having a challenges. Ó bá ṣẹlẹ̀ pé yẹn nìyẹn. Nígbà tó ní bí ayé wà dúdú. Ọlọ́run sì wí pé. Ọlọ́run sì wí pé. Bí ìmọ̀lẹ̀ kí ó wà. Ìmọ̀lẹ̀ ní láti wà. Ìmọ̀lẹ̀ sì wà. Ìmọ̀lẹ̀ sì wà. Ọlọ́run sì rí ìmọ̀lẹ̀ náà pé. Olúwa sì rí ìmọ̀lẹ̀ náà pé. Ó dára. Ọlọ́run sì padà sí agbẹ́lẹ́. Ìmọ̀lẹ̀ àti òkùnkùn. Ọlọ́run sì pa ìmọ̀lẹ̀ ní ọ̀sán. Ó pa ìmọ̀lẹ̀ ní ọ̀sán. Àti òkùnkùn ní òru. Àti òkùnkùn ní òru. Àti àṣálẹ́. Àti òwúrọ̀. Àti òwúrọ̀. Àti ọjọ́ kìíní. Àti ọjọ́ kìíní. But the office is like Jesus. So therefore ó ti fún yín ní ilẹ̀ ó ti ṣe dáadáa nígbà tó tún bí òkùnkùn wà lórí ilẹ̀ ó pàṣẹ ó ní ìmọ̀ wá ìwé ìmọ̀lẹ̀ wọ́n bá tó kọ́ máa disturb wọn kò ṣe nìyẹn ó jẹ́ padà ṣe gbogbo ẹ̀ dáadáa lẹ́yìn tó ní wá fún wa ní ilẹ̀ tán tí Nàìjíríà tó sọ fọ́nà pé kó wá bọ̀ nǹkan títì kọ́nà wá bọ̀ ń ṣe omi Water. Kọ́nà wá bọ̀ ń ṣe omi ṣe kó ní Nàìjíríà Electricity. But the office is like Jesus. lẹ́yìn tó fún ẹ láyé tán. After he has given you life. tó dàgbà tó wá ń lu irun bíbá yìí. And you are going pierce here. lóbi dáadáa. Listen very well. kò tún wá máa sọ fọlọ́ pé kó wá máa bẹ ṣe. And you are telling God to shave it for you. sori fún yẹn ti ní problem. And you have an issue. nǹkan tí Nàìjíríà sọ fọlọ́. And that is what Nigeria is telling God. ìwọ ló sọ pé kó dàgbà. You are saying you want to go. kò tún wá dàgbà tó fún ẹ ní bíabíà. After you have grown, you have a pierce. ó fún ẹ ní ti yí báyìí. Give me the one of ó tún wá sí àdúrà sí ọlọ́pẹ́ kó wá máa bẹ ṣe fún. You are not telling God that God is going to help you to shape your armpits. ìgbà ìtọ́jú ńlá. ẹni bá ń pe Jésù Jésù tó fi ṣe é wà.
wọ́n ṣe ṣe ilẹ̀ wọn. You see the way they utilize their land. Èèyàn ló kù sí lọ́wọ́. Òun ti wíwí Olúwa ti fún ẹ ní ayé náà. God has given you a life. Adídédé kù sí ẹ lọ́wọ́. Life now depends Kì í on ṣe you. ọwọ́ mi ló kù sí. It's not left to me. Ọwọ́ ẹ̀mí ayé ẹ kù sí. Your life is in your hands. Olúwa ó ti fún Amẹ́ríkà ó ti fún ní ilẹ̀ náà. God has given American land. Wà á rí pé láàrin ìrìn àjò yẹn Olúwa mú Lọ́ọ̀tì ní ilẹ̀ tiẹ̀ ó sì fún Abraham ní ilẹ̀ tiẹ̀. You see, in the journey, God gave Lot his own land and also Abraham his Bí own. ilẹ̀ Lọ́ọ̀tì tó mú tó ṣe jẹ́ ilẹ̀ ọlọ́rà tó nítorí pé Lọ́ọ̀tì kò mójútó ilẹ̀ tiẹ̀ ó sì padà di ní aṣálẹ̀. As Lord, God has given him a fruitful land and he does not take care of the land, he become a barren land. Nítorí pé Abraham kò kọ́kọ́ mú ilẹ̀. did not build his own Ó sọ land. fún ìkejì ẹni wípé What he told his second, Lọ́ọ̀tì èwo ló fẹ́ nínú ọmọ ilẹ̀. Lord, which one do you want? Ó sì mú òun náà wá wojú kòkó. Ìbà yìí da kò necessary àìmọ́lé ilé aṣálẹ̀ lọ́wọ́ Nairobi aṣálẹ̀ ni lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ní Egypt aṣálẹ̀ ni wọ́n dẹ̀ bẹ́ta Nàìjíríà nítorí pé wọ́n tún ilẹ̀ wọn ṣe. There are some land that they are desert land, and because they take care of the desert land and God ate them. Tó o bá dẹ̀ wo Nàìjíríà When you look at Nigeria, ó kún fún epo it's full of fuel. aṣálẹ̀ ní Kútọ́nù Cotonou is a desert. aṣálẹ̀ ní Tripoli Tripoli is a desert. aṣálẹ̀ ní Togo Togo is a desert. gbogbo ibi táwọn àkọ́ ọrọ̀ ajé wa lọ nìyẹn. These are the places we take our resources to. Wọ́n jẹ́ lu ọrọ̀ ajé yẹn dáadáa. And they are utilizing our resources very Wọ́n ní well. Nàìjíríà ló But gbèsè in wa. Nigeria, everything, Ayé wọn bàjẹ́. their life has been spoiled. I am not going to Nigeria cases today, but I am using it to explain things to you. Èmi ò lọ sínú ọ̀rọ̀ Nàìjíríà lónìí, ṣùgbọ́n máa fi ṣàwọn àfiwé fún yín ni. Bó o bá ṣe ṣe ayé ẹ̀, where I am going is that bó o bá ṣe ṣe ayé ẹ̀ gbogbo ló ṣe máa bá. The way you utilize your life is the way you are going to see your life. Let's be honest. Ẹ jẹ́ kó jẹ́ ṣe. Keys Àwọn kọ́kọ́rọ́ that will lead to total financial breakthrough. tó ṣe okùnfà àlàkà ìṣúná owó. Meaning of total financial breakthrough Ìtumọ̀ àlàjá ìṣúná owó pátápátá. is when someone is totally blessed. Ó wá túmọ̀ sí pé kí a bá ti bùkún fún ènìyàn. Mi ò mọ iye owó tí mo kó sápò ṣùgbọ́n bí àwọn ọmọ yẹn bá lọ màá jẹ́ kó yé wọn pé wọn ò lè ṣoríire. Mi ò mọ iye owó tí. I don't know the money I am keeping, but if they steal it, I will tell them they will not prosper. Màá ka owó dé stage kan màá wá kó lé wọn lọ́wọ́ yá kàkàkà. I will count money to some extent, I will give it to them count. The only thing tí wọ́n máa ń jẹ́ kó yé wọn wípé wọ́n mú àwọn ọmọ pé mi ò mọ iye owó tó wà bẹ́ẹ̀ ṣùgbọ́n bí èèyàn bá jí owó yẹn kò lè ṣoríire. But the only thing I let them know is they steal the money, they will never be prosper. That's all. No. Let's be honest. Ẹ kó jẹ́ ṣe. Tó o bá ti ń dé stage pé ó wọ́ ṣòkòtò tán ó dàbí owó tó wà bẹ́ẹ̀ o ti ń rí wípé Ọlọ́run ti ń ṣe kí ni ó ti wà pẹ̀lú ẹ̀ yẹn. By the time you are going to a stage, you left some money there, you don't remember, God is blessing. Èmo rántí ìgbà kan tí mo ṣe ọmọ ọ̀dọ̀ ní Dolphin Estate ọ̀gá tí mo bá ṣiṣẹ́ a máa ń pè ní Barrister Bello tí n bá ti lè débi tí mo ti fẹ́ lọ kó aṣọ ẹ̀ báyìí màá rí owó ń bẹ̀ màá sì máa gbàdúrà pé Ọlọ́run ṣe ayé mi báyìí sí dúdúdú tí mo sọ lánàá pẹ̀lú ẹkún tó kọ̀nẹ́ẹ̀tì mi pẹ̀lú Ọlọ́run ní àkókò yẹn ló padà ṣiṣẹ́ fún mi lónìí. In summary, what I request from God then came to pass today. Mi mọ̀ bí àgbélébùú lè máa padà. I don't know that the ghost can turn to a joyful thing. Ìwọ ló ń ṣeré ẹ̀ẹ́dẹ́gbọ́n mẹ́sì ayé mi kò sí ní ọ̀sán. Ẹ̀yin ọmọ ìyá òkè bí àfẹ́ni rárá nínú ilé òṣìṣẹ́ dáadáa. Ọ̀gá ṣe ṣe ayé ilé ẹjọ́ máa bá wọn. Orí mi ò láyé lọ́jọ́ sí i. Kò ṣe
kọrin yẹn máa kọ́ pẹ̀lú ìkẹyìn. When you are singing, sing. Owó ní bí mo ṣe ń kọ́ yìí, mo tún kọ́ pẹ̀lú ìkẹyìn. When I am singing, you sing for me. Mo lè connect with the God. Connect with God. Àgbẹ̀lẹ̀ òbí tí wọ́n dé pẹ̀lú ẹ̀rọ lójú. He has gotten money to the extent he doesn't know the amount of the money. Bẹ́ẹ̀ ni mi ò ní fọwọ́ kan owó ẹ̀. Owó tó bá ti fẹ́ mi lè ní máa ṣe díẹ̀ wá sílé nítorí pé ilé burú gan ní àkókò tá à ń sọ yìí. Then I will never take out of the money any my salary it is what I will give home. Nǹkan kan tí mo kàn ń ṣe ni pé fún mi jẹ́ kí n rí àkókò tí èmi náà máa dàbí owó sínú ṣòkòtò. The only thing I work on, give me the time for me to forget money in my trousers. Ìjọba ìyá kan bá mú ṣòkòtò mi lọ. One day, a woman took my trouser away. Àti tó bí ọjọ́ méjì. About 2 days. Àtọ́jú ọjọ́ kejì ló kọ́ ọba mi nínú mọ́tò. He came to me in the car. Olóhùn orí owó nínú ṣòkòtò. That he saw money in my pocket. Mo lérò pé òun lérò pé bóyá mo fi test òun. She thought maybe I tested her. Mo ti gbàgbé. I have forgotten. Kì í ṣe pé mi ò mọ̀ pé mo kówó síbẹ̀. It is not that I don't know that I left money there. Nǹkan tó ń pè ní olówó nìyẹn o. That is what we call a rich man. Ṣé bí olówó mọ̀ pé òun kówó síbì kan o? He doesn't know that he doesn't know maybe he keep money somewhere. Ṣùgbọ́n ó ti off brain. But something has left his brain. Yẹ kó jẹ́ ìṣe. Let it be your brain. That is what we call totally financially breakthrough. Eléyìí là ń pè ní àlàjá ìṣúná owó pátápátá. Financial breakthrough total. Àlàjá ìṣúná owó pátápátá. When you don't know that you give something somewhere and ó dẹ̀ tún mú mi nínú ọwọ́ ẹ̀ láti máa tún fi ṣe nǹkan tó yẹ kó fi ṣe. Nígbà tí nígbà tó ti gbàgbé kó fi owó kan sí ibì kan and you are taking from another one. When money it is not problem to you again. Nígbà tí owó ọ̀bà jẹ́ ìṣòro fún ẹ mọ́. That is what we call financial total financial. Eléyìí la pè ní àlàjá owó pátá àlàjá ìṣúná owó pátápátá. Let it be your doing. Ẹ jẹ́ kó jẹ́ ìṣòro. So therefore you now lead us that I know miracle will happen. Eléyìí ló máa ń sọ fún wa wípé mo mọ̀ wípé iṣẹ́ ìyanu máa ṣẹlẹ̀. And it will only happen through the only name of God. Ó dẹ̀ máa ṣẹlẹ̀ nípasẹ̀ orúkọ mímọ́ Olúwa. Not my name. Kò ń ṣe nípa orúkọ mi. It is just that there is principle to breakthrough. Ó kọ̀ jẹ́ wípé àwọn ìlànà wà sí àlàjá. It is must. You must notice it if you need a breakthrough for your life. Dandan ni kó o ṣe àkíyèsí bí o bá nílò àlàjá fún ayé rẹ. Gbogbo àwọn ìkórìtà tí mo là kọjá nìyẹn. These are the stages I passed through. Yàtọ̀ tó wà ní apostolic church màá máa fọ mọ́tò pásítọ̀ wa màá dẹ̀ máa gbàdúrà. Mo jẹ́ ìyọ̀kọ̀ tí wọ́n pé mi ò ṣe nítorí pé mo fẹ́ gba owó mo bìlífù pé iṣẹ́ ọwọ́ mi tó mi jẹ. Màá wá máa gbàdúrà níbi tí mo ti fọ mọ́tò pé jẹ́ kí n rí ọmọ rán níṣẹ́ kí n lè fọ mọ́tò ó lè ṣẹlẹ̀ lórí bẹ́ẹ̀. When I was apostolic church when I'm working my pastor's car I will pray Father make
me somebody that can send somebody an errand to, and he came to pass to. One of my brother is here that is from the Apostle Church. He visited us today. Ìkan nínú àwọn àbúrò wa ọlọ́kùnrin ó wà níbí lónìí, ó wá bẹ̀rẹ̀ wò. He witnessed what I am saying during those days. Àwọn náà wọ́n lè sọ nípa ohun tó ṣẹlẹ̀. Tá a bá ń gba ilẹ̀, àwa tún máa gba ilẹ̀ yẹn pẹ̀lú ayọ̀. Àwa la máa lọ sí ṣọ́ọ̀ṣì lọ́gbà, àdè máa connect ẹ̀ pẹ̀lú Olúwa. Jẹ́ kí n rí èèyàn ṣerú nǹkan báyìí fún mi náà. We go to church voluntarily, we sweep the floor and we pray and we connect ourselves to God. Every breakthrough you saw in the hand of a man, that man or a woman has passed through the protocol. Gbogbo àlàjá tó o bá rí látọ̀dọ̀ ọkùnrin tàbí obìnrin, onítọ̀hún ó ti làwọn ohun kọ̀ọ̀kan jà. That you must know. Kókó tó o gbọ́dọ̀ mọ̀. About the key that lead to total financial breakthrough. Nípa àwọn kọ́kọ́rọ́ tó ṣokùnfà àlàjá ìṣúná owó pátápátá. Fact you must know. Àwọn kókó tó o gbọ́dọ̀ mọ̀. Repeat again. Fact you must know. Àwọn kókó tó o gbọ́dọ̀ mọ̀. About the key that will lead you to financial breakthrough. Nípa àwọn kọ́kọ́rọ́ tó ṣokùnfà àlàjá owó pátápátá. Wọ́n pẹ́ wọ́n ti balẹ̀ ayé jẹ́, wọ́n máa tọ́ máa sọ̀rọ̀ kìrìsìtẹ́nì ní sí ìyá dáradára. Ní ìgbà yẹn, táwọn bá fọ mọ́tò pásítọ̀ ojú rẹ̀ la máa padà ní. Tó bá fọ mọ́tò pásítọ̀ ẹ̀ sì ṣe lọ́ máa ní pé ṣe lọ́ mú ẹ. Àmọ́ aráwọn tó wà lọ́kàn ló ṣe ni wọ́n mú ẹ lẹ́rú. Wọ́n kọ̀ ba yí ẹ̀ jẹ́ ní kó tó ba yí ọ̀pọ̀lọpọ̀ jẹ́ nìyẹn. Nísìnyí, ìwé ní ìgbà tá à ń sọ yìí, àwa ò rí bẹ́ẹ̀. À ń rí pé iṣẹ́ Ọlọ́run làwa ń ṣe jẹ́ kó jẹ́ ìṣe rẹ̀. In those days, but nowadays civilization has spoiled everything. By the time you are watching your pastor now, they will say he has taken you as a slave. You are not a slave. Oh, ìṣẹ́rú. Náwó mọ ohun tó ń wà náà ẹgbẹ́kọ̀ọ́. A spender knows what he is seeking for. Ìwọ tó ń ṣe kíní yẹn, you know what you are asking from God. Náwó mọ ohun tó ń wá. Náwó kì í ṣàpà. Àlùbáríkà ló gbé ìlọ́wọ́ Ọlọ́run. A spender is not a waste with somebody. He's asking for blessing from God. Let it be your name. Ẹ jẹ́ kó jẹ́ ìṣe. Number one, under the fact you need to know. Àkọ́kọ́ lábẹ́ kókó tó o gbọ́dọ̀ mọ̀. About the key that will lead you to financial breakthrough. Nípa kọ́kọ́rọ́ tó máa ṣe àsopọ̀ rẹ fún ìtúsílẹ̀ ìṣúná owó pátápátá. The first key that will lead you to financial breakthrough. Àkọ́kọ́ tó máa kọ́kọ́ jẹ́ kó lu. The first key Àkọ́kọ́ that will lead you to financial breakthrough tó máa mú ẹ lọ sí àlàjá ìṣúná owó. is when you know God. Òun ni kò mọ Ọlọ́run. Ẹjí àti tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Where the sister beside you. Àwọn tó ń dúró dọ̀là bí a tún máa sọ kínní ìlọ́la. She's waiting for tomorrow, maybe we are going to say. Wọ́n fẹ́ waste yìí ṣùgbọ́n torí kọ́ la ṣe wá torí àwọn kan tí wọ́n fẹ́ gbọ́ la ṣe wà níbẹ̀. Not because of who we are here, but for the people that want to listen. That is number one. Àkọ́kọ́ nìyí. You must know God. O gbọ́dọ̀ mọ Ọlọ́run. When you know God, Tó o bá mọ Ọlọ́run. you will have number one key. O máa ní kọ́kọ́rọ́ àkọ́kọ́ lọ́wọ́. That will lead you to total financial breakthrough. Tó máa mú ẹ lọ sí àlàjá ìṣúná owó pátápátá. Number two, Ẹlẹ́ẹ̀kejì. which is 1B. Eléyìí ni number 1B. Yet it is not all the people that know God that won't live God. Kò ń ṣe gbogbo ènìyàn tó mọ Ọlọ́run ló gbọ́ Ọlọ́run gbọ́. There is a difference between I know God. Ìyàtọ̀ wà pé mo mọ Ọlọ́run. Tó bá sọ níwájú àwọn ẹlòmíràn ní ṣé dá bàbá yẹn bàbá tó jí òkú kì í dìde. Wọ́n mọ Ọlọ́run ṣùgbọ́n wọn ò kàn dà kọ́ ni. There is difference. That the man that went to death, he knows God but he did not believe. 1B, What he says, the key kọ́kọ́ that will lead you to financial breakthrough. tó máa mú ẹ lọ sí àlàjá ìṣúná owó pátápátá. You must believe in that God. O gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run yìí. To the core. O gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run yìí pátápátá. Number two, Ẹlẹ́ẹ̀kejì. the second key Kọ́kọ́rọ́ kejì. that will lead you Tó máa mú ẹ lọ to the total financial breakthrough. sí àlàjá ìṣúná owó pátápátá. Be free with others in one mind. Ìwọ ṣe déédéé pẹ̀lú àwọn ènìyàn pẹ̀lú ọ̀kọ̀ọ̀kan. Bó ṣe wà ń bí báyìí má tayán ọjà má rotèyàn láì dá tó bá wà nílé náà be free with others. That is the second key. Kọ́kọ́rọ́ kejì ni wípé don't fight anybody ṣùgbọ́n ṣe déédéé pẹ̀lú àwọn ènìyàn. But under that cause be vigilant. Ní ìgbà yẹn lábẹ́ ọ̀rọ̀ yìí ìwọ máa kíyèsí. Má sọ pé nítorí pé mo ní kó fún ìpèlè yàn kó wá darálẹ̀. Tó o bá darálẹ̀ àwọn ọlọ́mọ padà bá tiẹ̀ jẹ́. Be free with people but be vigilant. Tá a bá sọ wípé kó o ṣe déédéé pẹ̀lú àwọn ènìyàn kó o yàn mọ́ àwọn ènìyàn ṣùgbọ́n ìwọ máa kíyèsí. Àtẹ̀wọ́ fún Jésù.
ọmọ kékeré torí yẹn. That little child you have seen. Ọlọ́run fi kọ́ wa ní ẹ̀kọ́ nísìnyí. God has used the child as a lesson. Ní ìgbà kan kò lè tí ì rìn. Sometimes he was unable to walk. Ìyé ìrànlọ́ pé tó bá ti ń wọ pé oṣù kẹsàn-án àwọn òbí wọn ti bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Olúwa má jẹ́ kí n rí yọnu, má jẹ́ n rí wàhálà, oṣù kẹwàá, ìkejìlá, ọdún kan, there is an issue. If we pray in 10 months, 11 months, that we must not see any challenges. Pé Ọlọ́run má jẹ́ kí ọmọ yẹn rìn. For that child to be able to walk. Ṣé Ọlọ́run ló tún máa mójútó nígbà tí ọmọ yẹn bá ń lọ sí staircase tó lọ báyìí? Àbí kó dé ìgbà kọ́ máa ń ní ìgbà yìí sí pé báyìí. Kó dé ìgbà kọ́ ẹ báyìí. Bí ìkéyìí ẹ̀ wá fọ́, ṣé Ọlọ́run ló máa bẹ mójútó bẹ̀? Is it God that will take care of the child? Tí Ọlọ́run ní gbogbo àdúrà ẹ̀ ó ti jẹ́ kí ọmọ yìí rìn. Because only that God has answered your prayer, He has made the child to walk. Àkókò tó wá dé yẹn, bàbá bàbí kí láti ọmọ yẹn máa ní ìpalára. The time he has been walking, you have to be conscious. Àwọn ti rí ọmọ tó rìn tó padà lọ bọ́ sínú sọ́kàwé gbẹ̀yìn. We have seen a child that is walking and is sitting inside the soccer ring. Ṣé Ọlọ́run ló ní kó bọ́ sínú sọ́kàwé? Is it God? Clap Jesus. Jẹ́ ọlọ́gbọ́n. Ẹlẹ́kẹta. Be wise. Jẹ́ ọlọ́gbọ́n. If you want to enter into that realm we are talking about. Tó o bá bọ́wọ́ ìpele táwọn sọ yìí. In the realm of total financial breakthrough. Tó o bá bọ́wọ́ ìpele àlàjá ìṣúná owó pátápátá yìí. You must be wise. Ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ọlọ́gbọ́n. If you are not wise, Ṣé o bá jẹ́ ọlọ́gbọ́n? you will discover Wàá jẹ́ wà nínú bá. you are the brave. You are the brave. The brave. Ó wà ní ìpele. Yes, yes. O ti dé ìkórìtà. Àyàdọ́tí. You are the brave. Ó ìwà ìrànlọ́wọ́. Total financial You breakthrough. are the doctor of total. Are you sure yourself that you come? Ọmọ ìgbà ọ̀rọ̀ jáwálẹ̀. Ó jẹ́ ìṣe rẹ̀. Let's do your due. Ìwé tí yóò bá ti lówó tán, ohun tó dẹ̀ nídìí ni pé kó o fi ọgbọ́n ṣe é. If not ni wàá padà rí ipò máa bá rẹ nípò ipò ìsàlẹ̀ padà. When someone has gotten the money, what you need, you have to be wise. If not, you will see yourself falling. Solomon, the son of David in the Bible, was blessed. He was blessed. He was blessed. He received total financial breakthrough because he has the wisdom. Ọ̀gbẹ́ni Sọ́lá Ọmọnù, ọmọ Dávídì, àbùkù ìwé mímọ́ nítorí pé ó ní ọgbọ́n. Lack of wisdom will make you to live a life of financial paralysis. Àìní ọgbọ́n ó máa jẹ́ kó gbé ìgbé ayé òtòṣì pátápátá. There is difference between wisdom. Ìyàtọ̀ wà nínú òye. Àti wípé èèyàn ló wà nídìí ọ̀rọ̀ mi o. And somebody is behind my case. Tó o bá ti lọ́gbọ́n ó lè jẹ kulẹ̀. If you don't have with wisdom, you can become a failure. Bí èèyàn bá jẹ́ wà nídìí ọ̀rọ̀ ẹ̀ ló lè ṣe kí ló lè jẹ kulẹ̀. And if someone is behind you, your success, the person can also fall you down. Yọ iṣẹ́ rẹ̀. Let it be your due. Ó ti ṣiṣẹ́ fún èèyàn rí. I have worked for somebody. Ẹni yẹn dẹ̀ kúrò lọ́dọ̀ wa. The person left our place. Tó tá a jẹ ṣeṣẹ́ fún ní pé kí ọjà ẹ̀ kó lè máa tẹ̀síwájú. What we work on is for our market to be progressive. Ó dẹ̀ bá tiẹ̀ lọ. He went on his own. Nínú ọ̀sẹ̀ tó lọ yẹn. The second week he went. Ó jẹ́ mọ̀ wípé ẹni yẹn experience kankan tí kì bá ń ṣe pé ọlọ́gbọ́n èèyàn ní kí sọ fún ẹ ó lè padà bá wa gbọ́jà. The person experienced something that week, and if not, the person is wise. The person can fight with us. Wọ́n lè wá rí oúnjẹ lọ́dọ̀ ẹ̀. They came to purchase it from her. Wọ́n lọ gbé oúnjẹ lọ. And they are taking the food away. Wọ́n bá gbé oúnjẹ padà. And they return the food. Wọ́n ní wọ́n rí ìdí nínú oúnjẹ. And they saw a market. Báwọn yẹn ti wá bá wọn jà nìyẹn. And they are fighting. Àwọn yẹn wá ń sọ wípé sọ ní àwọn oníjẹ́ kó tajà mọ́. That they will not allow her to sell again. Ṣé pè mí nìyẹn? He called me. Ìrírí mi ló ń pa àwọn yìí. I said, I am laughing at them. Nítorí pé wọ́n kọ̀ fẹ́ tẹ́sítì sùúrù ẹ àti ọgbọ́n ẹ nínú ìrìn àjò èyí tí o bí ẹsẹ̀ ní láti ṣoríire. And A lot of things when they saw you that tó bá ti lè rí ẹgbẹ́ òtí bí ẹsẹ̀ bí o fẹ́ lọ ṣàṣeyọrí wọ́n máa gbé nǹkan tó ju tiẹ̀ wá tí o bá ti lè fọkàn láàrin ẹ̀ ó tó fún ènìyàn. by the time they see you want to embark on the journey of prosperity, there will be a trial in order to test your abilities. Ẹ̀yẹ́ kúrò ní ìjọ Sunday.
Fi wọ́n sílẹ̀. I said, leave them. Mo bá gbé àwọn oríṣiríṣi wọlé ìwà dídá. And I brought that one, I want to bring them. Wọ́n ṣe lọ yìí. As they are going, Ó lọ padà wáyé pẹ̀lú. they will not come here again. Ẹ bá béèrè lọ́wọ́ ẹ pé ṣé wọ́n padà sí lórí. And they ask them, they will ask her in the knowledge tongue. Ṣẹlẹ̀ láti lè wo kí ni IQ ẹ nínú wisdom àbí knowledge tó bá ti lè fail ló ti tán nìyẹn. It's just want to test your intelligent quotient. Ẹ̀jẹ̀ ó jẹ́ ìṣe. As we are doing. Demand when you want to move. Ọgbọ́n nílò ní ìgbà tó o bá bá tẹ̀síwájú. And when you get there again, you need wisdom to move. Nígbà tó o bá wá dé ìpele yẹn tán, ojú nílò ọgbọ́n láti tẹ̀síwájú. Ọjọ́ mọ̀ pé a máa send iṣẹ́ sẹ́lómi ní Amẹ́ríkà ní UK. We will send some our product to people in New York. Àjẹtú máa pè wá pé ogun yẹn ní èsì. And you don't know that the battle is now hotter. A ní máa lò ó. I say continue using it. Wọ́n ti rí pé ogun yẹn fẹ́ ṣẹ́. They want to see that you want to overcome the battle. Nítorí pé gbogbo ohun tí wọ́n sọ fún wa yìí àwa ti experience ẹ̀ rí àwa làwọn ò gbà á continue láti lò ní. What you are telling us, we have the experience before. I will continue. Tí wọ́n bá tún wọ́n dé lálẹ́. By the time they go in the night. Tí wọ́n tẹ ìdí sílẹ̀ fún wa lóru. They said that we should have a sexual intercourse in the midnight. Nígbà tó dé séèjì yẹn. When you go to that stage, Màá jẹ́ kó yé wọn I will wípé let them know. mi ò like irú ìdí tẹ gbé wá lálẹ́. I don't like the kind of pictures we brought tonight. Like it, I don't like it. Mo fẹ́ ìdí tó pọ́n. I want the one that is light. Ibi tí mo fi ṣẹ́gun wọn nìyẹn. And that is where I overcome them. Nítorí pé mo ti mọ ohun tí wọ́n fẹ́. Because I know what they want. Yóò jẹ́ ìṣeré. Let it be your tool. Nínú ohun tó lò yẹn, wọ́n tún máa fi oríṣiríṣi wà lọ́wọ́. Tí wọ́n bá tẹ̀lé èèyàn máa sọ fún pé wọ́n ṣe kí ni. Wọ́n kéré sí nọ́mbà rẹ̀. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ọ̀nà tí mo fi ṣẹ́gun wọn nìyẹn mo ń sọ fún yín kí wọn náà lè ṣẹ́gun ni mo ṣe ń sọ nǹkan yìí. I am telling you the way out for you to become a conqueror. Máa wò wọ́n bí wọ́n ti ń lọ kírísítẹ́nì má jẹ́ jáfara lóbi ẹ̀kẹ́ ìrẹsì yìí ní àárín ọ̀tá wọn lọ. Ó ní kíkan ó ní àwọn tí wọ́n ti jà síwájú ó ní kó wọ́n wọ́n ti gbà máa wọ́n ti ìṣúra wọn wípé ó ní kó máa ṣọ́ra pàpọ̀ wọn lè sùn. In something is suspicious. Nítorí pé àwọn tá a ti jà síwájú ojú wa ti rí nínú ojú wa rí. Òun làwọn sọ fún ẹ lónìí. We that we have gotten the experience out of our experience we are sharing it for you today. All in the name wọ́n ti pé o ti fẹ́ bọ́ sínú ibi tí o ti máa tú yẹn wọ́n á tún wá agíní problem rẹ gidigidi gan tó bá yà wá níbo mo máa fi iṣẹ́ yìí sílẹ̀ tó o bá dẹ̀ fi sílẹ̀ tó o lò o ò lè rí pé solution wá sí ọ̀rọ̀ ayé ẹ̀ náà lọ́dà bí kò sọ̀rọ̀ mi. In some way, they will only want to test your ability, and when you fail, you can never see a solution. Let me hear you. If you want to receive God promise concerning financial breakthrough, bí ìwọ bá fẹ́ gba ìlérí Ọlọ́run nípa àlàjá ìṣúná owó. You must be loyal to God. O gbọ́dọ̀ tẹríba fún Ọlọ́run. Loyal to God. O gbọ́dọ̀ tẹríba pátápátá. Lọ́fọ̀ yìí. Ẹlẹ́ẹ̀karùn-ún. In the road to recover the total financial breakthrough, you need determination. Nínú ojú ọ̀nà wípé o fẹ́ gbà padà àlùyọ pátápátá nípa ti ìṣúná owó. You need focus. O gbọ́dọ̀ jẹ́ ẹni tó tẹ́jú náà nǹkan. You need determination. O nílò ẹni tó gbọ́dọ̀ dúró ṣinṣin. You need obedience. O gbọ́dọ̀ jẹ́ ẹni tó gbọ́. A mind that you must become. And mind that you must become. Àti ọkàn wípé o gbọ́dọ̀ débẹ̀. Adé stage kan adórí ṣiṣẹ́ wọn ní à nǹkan dúdú ò ní ṣiṣẹ́ fún wa tí bá tiẹ̀ ń lọ máa ń wà irritating sí ti èmi ni nǹkan dúdú ò lè ṣiṣẹ́ fún mi. We got into a state that said if I use anything. Àtijọ́ tí mo jẹ̀ ti ń lo nǹkan funfun mi ò rí àyípadà láyé mi. Èmi máa bẹ̀ lò. In some way, I have gone into a stage whereby they told me that anything black will not work for me. You know what worked for me? Ohun tó ṣiṣẹ́ fẹ́ mi. I have determination. Mo ní ibi tí mo ní ọkàn mi tí mò ń lọ. I have focus. Mo tẹjú mọ́ ibi tí mò ń lọ. I obey. I am listening to what God says.
says all the time. Èmi wá ń gbọ́ ọ̀sẹ̀ ohun tí Ọlọ́run sọ ní gbogbo ìgbà. And I have the mind that I will become one day. Èmi wá ní ọkàn wípé máa dà ohun tí máa dà. So therefore tí wọ́n bá gbé ọṣẹ fún mi tọ́ṣẹ ń bá ṣe bá kan èmi ṣì máa dùn tó pé mo mọ̀ pé àwọn ará bí ló ṣe kí ni wọ́n wà ń bẹ̀. Give me the soap and there's no one. I will say continue using it. I know it's the head that said that. Yóò jẹ́ ìṣe rẹ̀. Explain. Number 6. Total financial breakthrough is only from God, not from anywhere. Àlàdá ìṣúná owó pátápátá àti ọ̀dọ̀ Ọlọ́run ni kò ń ṣe níbikíbi. Even not from me. Kò ń ṣe látọ̀dọ̀ mi. Ẹlẹ́ẹ̀kejì. Giving. Fífúnni. Is another key. Fífúnni jẹ́ kọ́kọ́rọ́ mìíràn. That lead to total financial breakthrough. Tó mú ènìyàn lọ sí àlàjá pátápátá. That will be your dream. Ẹ̀jẹ̀ tó dẹ̀ ṣe é. Olúmọ̀mí 2 Kings 7:8-9. Ọba ìkejì orí keje ẹsẹ̀ kẹsàn-án. Repeat it for her. Ọba ìkejì orí keje láti ẹsẹ̀ kẹjọ níbi ẹsẹ̀ kẹsàn-án. Giving. Fífúnni Is another. ó tún jẹ́ mìíràn. Fífúnni jẹ́ kọ́kọ́rọ́ mìíràn. Key. Fífúnni that lead to financial breakthrough. Tó múyàn lọ sí ìṣúná owó àlàjá pátápátá. Under that, giving to make God work at progress. Fífúnni láti jẹ́ kí iṣẹ́ Olúwa máa tẹ̀síwájú. Under it again, giving to the needy. Lábẹ́ eléyìí fífún àwọn aláìní. Under this again, giving to show people kindness. Lábẹ́ eléyìí náà fífúnni láti máa ṣe àánú. 2 Kings, thank you. 7 Kings lórí keje ẹsẹ̀ kẹsàn-án. 8-9. Nígbà tí adẹ́tẹ̀ wọ̀nyí dé apá ìkángun ibùdó. Mi ò gbọ́ yín dáadáa. Nígbà tí adẹ́tẹ̀ wọ̀nyí Yes. dé apá ìkángun ibùdó. Yes. Wọ́n wọ inú àgọ́ kan lọ. Wọ́n wọnú àgọ́ kan lọ. Wọ́n jẹ. Wọ́n sì mu. Wọ́n sì mọ fàdákà àtúrò àti agbádá. Yes. Láti ibẹ̀ lọ. Yes. Wọ́n sì lọ. Wọ́n lọ. Wọ́n sì pa wọ́n. Kí ló ń ṣẹlẹ̀? What is happening? Yes. Níbo ni Ṣínà wà? Yes. Wọ́n sì lọ. Yes. Wọ́n sì pa wọ́n. Yes. Wọ́n sì tún padà wá. Wọ́n tún padà wá. Wọ́n sì wọ inú àgọ́ mìíràn lọ. Wọ́n tún wọnú àgọ́ mìíràn lọ. Wọ́n sì kó láti ibẹ̀ lọ. Yes. Pẹ̀lú. Yes. Wọ́n sì lọ. Wọ́n tún lọ. Wọ́n sì pa wọ́n. Yes. Ẹsẹ̀ kẹsàn-án. Kí ló wí bẹ́ẹ̀? Nígbà náà ni wọ́n wí fún ara wọn pé. Wọ́n fara wí pé Àwọn kò ṣe rere. Àwa kò ṣe rere. Òní yìí. Yes. Ọjọ́ ìrere ni. Yes. Àwa sì dábẹ́. Yes. Bí àwọn bá tó ti jà fẹ́júmọ́. Yes. Ìyà yóò jẹ wá. Ìyà máa jẹ wá. Ìjẹ́ nísìnyí. Nísìnyí. Ẹ wá. Ẹ wá. Ẹ jẹ́ kẹ́sì lọ sọ fún àwọn ará ilé ọba. Sọ́wọ́n àlẹ́ ọba pàtẹ́wọ́ fún Jésù. Giving Fífúnni. lead to total financial breakthrough. Fífúnni ó múyàn lọ sí àlàjá ìṣúná owó pátápátá. Under the giving, you give to the president of the church. Lábẹ́ fífúnni òun ṣe ìfúnni fún ìdàgbàsókè ìjọ. Giving to the needy. Fún àwọn aláìní. Giving to show kindness to people. Fún àwọn èèyàn láti ṣe àánú. Number 8, giving your tithe to the right church. Fúnfún Your tithe ìdámẹ́wàá rẹ to the right church sí ìjọ. and to be used for the right place. Kọ́dẹ̀ lò fún ohun tó tọ́. Now, many times I don't want to speak on tithe Lọ́pọ̀lọpọ̀ mi ò fẹ́ sọ nípa ìdámẹ́wàá. because there is controversial issue on tithe. Nítorí wípé àwọn ìjà ìdè ó wà lórí ọ̀rọ̀ ìdámẹ́wàá. Heaven has bring controversial issue on tithe. Èṣù ti mú èdè àìyedè lórí ìdámẹ́wàá wá. But listen to me. Ẹ̀gbọ́n mi, Whosoever that pay tithe, ẹnikẹ́ni tó bá san ìdámẹ́wàá, they know God. wọ́n mọ Ọlọ́run. That's all. Òtítọ́. But I don't force people to pay tithe. Mi ò múyàn ní tẹ́pátá láti san ìdámẹ́wàá. I don't really talk about it Mi ò tiẹ̀ sọ nípa rẹ̀. because there is a controversial issue. Nítorí pé dàrúdàpọ̀ wà, ìjà ìdè wà lórí rẹ̀. Devil has bring controversy. Ó mọ̀ pé gbogbo tó bá máa bí ẹ ní èṣù máa mú wàhálà wá láti lè jẹ́ kó jẹyà títí dópin. That's all. Whatever that you are going to benefit from it, the devil will bring a conviction Láti wọ́n fún Jésù. to Jesus. Àná Ẹlẹ́ẹ̀kẹsàn-án.
to make the house of God to have progress at least at all costs. Iṣẹ́ láti jẹ́ kí ìjọ náà kó tẹ̀síwájú. Another one. Ètò ìjọba yìí. Another key to financial breakthrough. Kọ́kọ́rọ́ mìíràn tó mú wa lọ sí àlàjá ìṣúná owó. Believing in the word of God as I am talking. Gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run bí mo ṣe ń sọ yìí. Number 11. Ẹlẹ́kọ̀ọ́kànlá. Believing in God through messengers. Gbígbàgbọ́ nínú ìránṣẹ́ òtítọ́ Ọlọ́run. Last week we said God asked us to tell his people. Ní ọ̀sẹ̀ tó kọjá a ní pé Ọlọ́run ló ká sọ fún àwọn ènìyàn òun. He said we should be very careful of light because this year light will reign. For it will reign everywhere. Àṣọ wípé ká kíyèsí nípa iná tó pé ìṣẹ̀lẹ̀ náà máa ṣẹlẹ̀ gan lórí yìí. When you look at the Facebook, internet, social media, you will discover that last week there was a fire outbreak everywhere. Even here in our place, Ferry, there was a fire outbreak. Kò jẹ́ tí ìtàn síbẹ̀ títí tọ́jú ìlú máa fi parí iná máa fi máa jó lọ kí ìsara. Before this year we runs out, we are going to experience a fire outbreak. But people don't believe me. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní ògbà gbígbọ́. Under the key to total financial breakthrough, you must believe in the truth messengers of God. Lábẹ́ kọ́kọ́rọ́ ìṣúná owó sí àlùyọ, o gbọ́dọ̀ gba òṣìṣẹ́ Ọlọ́run gbọ́. Another one again. Ìjọba bákan náà. The Nigerian footballer. Àwọn tí ń gbá bọ́ọ̀lù fún ilé Nàìjíríà. No bring cup to this country. Wọ́n lè gbé ife náà wá sí ìlú yìí. No matter how they are winning people up and down. Yóò fẹ́ bọ́ ṣe ń borí àwọn ènìyàn tó. The problem does not come from Nigerian footballer. Wàhálà yóò wá látọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù Nàìjíríà. But Nigeria himself has the cause. Nàìjíríà fúnra rẹ̀ àwọn olókùnfà yìí. Let me be your name. Ẹ jẹ́ pé jẹ́ ìṣòro. If you like, you believe me. Tó bá wù jẹ́ gàdígbọ́. Ojú yín tó máa já. Wọ́n sì kéde sí. Àtẹ̀wọ́ fún Jésù. Ó wù lè gbé kọ́ọ̀pù wá bíbá yìí. It is not them. Kò ń ṣe àwọn. But the country they are playing for, that country called Nigeria, has been caused and it has gone. He said the innocent life that they have killed is asking for revenge from the Almighty. Mo wá bẹ̀rẹ̀ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run wá sọ fún mi pé àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ náà ti pa wọ́n ń ké fún ẹ̀san báyìí. Let me be ọdún yìí. Ẹ jẹ́ kó jẹ́ ìṣòro. Let me be ọdún yìí. Ẹ jẹ́ kó jẹ́ ìṣòro. Let me be ọdún yìí. Ẹ jẹ́ kó jẹ́ ìṣòro. God has sent me to the world. God sent me to Yoruba nation. God sent me to Nigeria itself. No one believe, but I'm telling you, if it is Adeboye, they will believe it. But that one cannot tell you what comes from the arms of the mouth, from the arms of the horse. He will only reframe it and give it to you. Let me your name. Ẹ jẹ́ kó jẹ́ ìṣòro. Mo sọ fún ẹ wípé. Tinubu can never be a president of Nigeria in Kò lè jẹ́ ààrẹ orílẹ̀-èdè ní 2023. He can never be. Kò lè jẹ́. When it come to pass, I will let you know. Tó bá wá sí ìmúṣẹ màkẹ́kẹ́ mọ̀. Let me be your doing. Ẹ jẹ́ kó jẹ́ ìṣòro. Bákan náà. For you to believe in the truth messengers of God. Bí ẹ bá lè gbàgbọ́ nínú ìránṣẹ́ òtítọ́ Which Ọlọ́run. is the access to your total financial breakthrough. Tó ń jẹ́ wípé òun ni kọ́kọ́ sí àlàjá àṣeyọrí rí. God told us if they want to bring anything like a presidential into stout, it is possible that they will use, but it will be on the agreement. But if he does not agree, forget. In the south, we can never have the presidential. Òun tá a sọ ni wípé bí wọ́n bá fẹ́ múyàn sílẹ̀ ọ̀ṣunpàlẹ̀ bá máa mú sílẹ̀ ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ wà nínú àdéhùn. Tí ọ̀bà wa ti wá sí nínú àdéhùn Tó bá ti lówó ọ̀dọ́. Wọn ò ní mú ipò ààrẹ wá sí ọ̀dọ̀ ilẹ̀ Yorùbá mọ́. Nọ́ọ̀tì ló tún máa jẹ́ ní ọdún tàbí. Not Nítorí pé wọn ò tí finish assignment wọn. because the assignment has not been completed. Láti bí ọdún yìí. Ẹ̀jẹ̀ ló jẹ́ ìṣòro. God show us that Tinubu at the end of the day it will not come out from APC.
he will create another party. That is where he will come out. Because ọ̀nà onígbà nínú APC when time comes. Ọlọ́run tó fi mọ̀ wá wípé ọ̀gbẹ́ni Tinubu á jáde pẹ̀lú ẹgbẹ́ mìíràn ní ìgbà tí ò bá sí àyè fún wọn. God said Sunday Igboho will come out, but not now. Ọlọ́run sọ fún wa wípé ọ̀gbẹ́ni Sunday Igboho máa jáde ṣùgbọ́n kò ń ṣe nísìnyí. They will delay him there until 2023 when we finish election. Wọ́n máa dá a dúró síbẹ̀ lẹ́yìn ìgbà tí a bá ti dìbò tán. After the person that you want to come in will come in, they will leave him just for you go. Nígbà tí ẹgbẹ́ fẹ́ wọlé síbẹ̀ tó bá ti wọlé tán àwọn àfihàn adógún máa lọ. Ọlọ́run kan ló dá Sunday dúró, èèyàn ló dá Sunday dúró. It is not God that delays Sunday but it's human being. Jẹ́ ó jẹ́ ìṣe rẹ̀. Let me be your king. Ṣùgbọ́n tó kàn wá ń bẹ̀ ni wípé a ti pa láṣẹ fún wọn wípé wọn ò gbọdọ̀ fọwọ́ kan ìwé rẹ̀. The only thing that is there is that we have told them they must not tamper with his life. Yet they never believe us. They are still shouting on the internet. Unnecessary talk on the internet. It can never come out except there is war. Àti wọ́n ti ń pariwo rẹ̀ lórí afẹ́fẹ́ ṣùgbọ́n tí yóò bá ti ṣẹlẹ̀ ó wà jẹ́ nípa ọmọ ajẹ́ tó kú. God said Nigeria will break through. This prophet, they never believe us. Olúwa gbẹnu wa sọ̀rọ̀ pé Nàìjíríà máa pín ṣùgbọ́n wọn gbà wá gbọ́. God said through his prophet that Biafra he will break out of Nigeria, and again Yoruba nation will break out of Nigeria. They never believe us. Ọlọ́run tó sọ fún wa wípé àwọn IPO ti Biafra wọ́n máa jáde bákan náà Yorùbá náà máa jáde nínú Nàìjíríà ṣùgbọ́n wọn gbà wá gbọ́. Wàá rí báwọn yẹn ò tí ì ṣẹlẹ̀ ṣùgbọ́n wọn apá ti ṣẹlẹ̀. Ọ̀nà kan ṣoṣo tó fi lè ṣẹlẹ̀ ni pé a máa ja ìjà tó máa lead this war. That is all. The only way that it can happen is once we go into war. Again, God said the people that is ruling us will never allow us to go. Olúwa tí wàá sọ fún wa wípé àwọn tí ń darí wa wọn ní bẹ́ẹ̀ ká lọ. You know that one has come to pass. They don't want us to go. That is why you are seeing all these issues. They don't want us to go. They want us to remain as one. And as one can never pay us. Nigeria as a whole does not have a future. Eléyìí kò lè tẹ́ wa lọ́rùn nítorí pé Nàìjíríà kò wọ́n. On the list. Èyí tó gbà yìí. The Lord said, Olúwa wípé we need to fight that will lead to war. A nílò láti jà èyí tó máa já sí ogun. They have been saying up and down, there will not be election 2023. Not lie. Election will come. It will go that will lead to war. Ní àtúntò wọ́n ti ń sọ wípé kò ní sí ìdìbò lọ́dún 2023. Ìdìbò máa wá ààyàn olórí orílẹ̀-èdè, ààyàn ti ìpínlẹ̀, ààyàn ti alága pátápátá. Ṣùgbọ́n ohun kan tó lè dá dúró ní pé tá a bá lọ sínú jíjà ogun. Àwa dẹ̀ ti dúró láti jà ogun. We are standing in order to break the war. Ṣùgbọ́n ènìyàn kan ò lè dá jà ogun. A person can never face war. Nítorí ẹ̀ ló ṣe rí wípé wọ́n padà lọ apprehend Sunday sí Ìgbòho. Pé òun nìkan ló fẹ́ ja igun yẹn kò pọ̀ sí èèyàn kan ò lè dá jagun ènìyàn kan kì í jà wá dé àtẹwọ́ fún Jésù. And that is why they place allegation on him that is only one that want to face the war. Ogun máa ń wá láti ọ̀dọ̀ èmi àti ẹ àti àjọ̀dọ̀ ọ̀rọ̀ wa yé wípé sẹ́ẹ̀ àfìgbà tí a bá ṣẹ́gun kínní àwọn ìdẹ́ ìkọ́ tó pè ní ogun yẹn. A war is a collective effort. It is not for one person. A collective effort and a collective agreement. That is what we call war. Tí n bá jáde lọ́la. If I come out tomorrow. Pé a fẹ́ bẹ̀rẹ̀ ogun yẹn. That we want to fight the war. Tí gbogbo àwọn tó jẹ tẹ̀lé wa lẹ́yìn jẹ́ ọ̀dàlẹ̀ èèyàn bí irọ́ onírò ènìyàn. And the people, our followers, they are betrayal. Ó pẹ́ jù ni mo sọ fún ẹ. Kó tó tó ọ̀sẹ̀ tó ń bọ̀. By next week. Àwọn àmì máa finish níbà yìí. The armies will finish you. Nítorí pé àwọn àmì gan àwọn tó pè níjọba àwọn náà wọ̀nyí wọ́n á ti rí 1+1 ọmọbìnrin àti bọ̀bọ̀ yìí tó wà wájú yìí nìkan ló ní ìgboyà tá a bá ti mú that is their simultaneous equation wọ́n ti mọ̀ pé tó wà wájú yìí nìkan ló ní ìgboyà tá a bá ti lè
gbogbo yín máa ṣe kí ni ẹ máa sáré. So therefore òun lórí pé wọ́n fi lọ attack Sunday Igboho níbo ni gbogbo àwọn tó kù wá wọ́n kàn ń sọ̀rọ̀ ni wọn ò jáde ẹgbẹ́ ó jẹ́ ìṣe yìí. In summary, the government, they are very, very calculating, and they see that it's only him that have the confidence and the rest they are cowards. Nigeria government mọ̀ pé ọmọ oúnjẹ nìyí ìwọ òní lọ́sẹ̀ tó kọjá wọ́n wá ṣe ṣíṣì ìgbékele wọ́n wá gbé sínú kinní kan wọ́n wá lẹ Tinubu sí lára àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí gbà wọ́n ti mọ̀ yí dáadáa they know 1+1 is equal to 2 about you and that is the logic they are using about Nigeria ẹjọ́ jẹ́ ìṣe. ṣọ́wọ́ ìdí tí mi ò fi fọ́ǹpù nínú Yorùbá nation yìí. Do you know the reason why I didn't form this Yoruba nation? Tí wọn ò fi nílì. Lọ́dọ̀ wọn ni wọ́n fi ní sọ́ọ̀tì dá. They have instructed them. Ẹjọ́ jẹ́ ìṣe. Iṣẹ́ ọwọ́ mi ṣe kí ni. The ends of my work is enough for me. The only way I repeat it again. Ọ̀nà kan ṣoṣo ọdún sọ́n ẹnu wọlé ẹ̀kan sí. Stop election in 2023. Láti dá ìdìbò ló lé ní ẹtí. Àfi tí a bá pinnu láti ja ogun. Except we decided Tí to go for war. a ò bá pinnu láti ja ogun. Who do not decide? Wọ́n máa jọ president wà láì. They will elect president. Lẹ́yìn tó bá ti ní lẹ́yìn máàṣì wa tó pé ìjọba mi tún ló tún. Another government is in power. Yorùbá táwa dẹ̀ rí ẹnu nìkan ni wọ́n ní lọ́gbàgbé ẹ̀. Yíbò IPOB nìkan ló dúró nílẹ̀ dáadáa ẹni ó jẹ́ ìṣe yìí. Yorùbá they are just the mouth maker. The only person that is consistent is IPO. Àwọn èèyàn pariwo Kóìkì kó máa bọ̀ Nàìjíríà tí a bá jáde ní July chọ́ọ̀dì ní ìgbà yẹn dáa Kóìkì jáde tí mo jáde a ò lè gbọ́ ètò ìní pẹ̀lú tó ìtò ìtì wọn lé mi. If we came out July 20 last year, it is possible that they will not hear our voice again. Wọn ò ní gbọ́ ìtàn wa mọ́. They will not hear our history. Nítorí pé kì í ṣe àwọn tó wà níbẹ̀ ni wọ́n fẹ́ mú. Àwa tí wọ́n rí wípé àwa ní gbòǹgbò ibẹ̀ ni wọ́n fẹ́ mú. Tí wọ́n bá dẹ̀ ti lè mú wa, the day they will call it over. It is we that we are the key man in the struggle. They are the people that want to capture, and when they have captured us, it is over. Ní ibi tí wọ́n ti ń ṣe rálì. Where they are doing lára yìí. Wọ́n lè rí wípé àwọn ọmọ Yorùbá wọn ò mọ ohun tí wọ́n wá, wọn ò sì mọ ohun tí wọ́n fẹ́, wọn ò dẹ̀ mọ ibi tí wọ́n lọ. Níbi tí wọ́n ti ń ṣe rálì, àwọn àwọn wọ̀n báyìí, a sì rí ọmọ Yorùbá tó máa gbé báàgì dání lọ síbi iṣẹ́ òṣùwà. Àwọn kan lè ṣe rálì. Wọ́n ò mọ ohun tẹ̀ wá, wọ́n jẹ́ ìtàn ẹ̀ má kọ́ àwọn ẹni ẹlẹ́ni sí wàhálà, ẹ̀yin lẹ kó Sunday Igboho sí wàhálà, ẹ má kọ́ ẹnikẹ́ni sí wàhálà, you don't know what you want, and if you don't know what you want, you should drop the struggle. Bí àwọn ọ̀dọ́ ẹ fẹ́. Drop the struggle. Ẹ filẹ̀. Was the arithmetic of the politician. The politician know that Yoruba does not know what They want, they know very well. I am telling you this certain, it is a fact. Èmi wá ṣe léyìí fún ẹ ní pé àwọn olóṣèlú ti mọ̀ wípé àwa tá a jẹ́ Yorùbá àwọn tá a fẹ́ eléyìí lè kókó. I will sọ wípé let down be stay at home on Monday and Tuesday. Kí wọ́n tọ́ ẹ̀yẹ́ jẹ́ kí n declare lọ́la ṣùgbọ́n every Monday àti Tuesday ní IPOB máa fi tilẹ̀kùn ẹ̀pá ní gbogbo ilẹ̀ Ìgbò wọ́n ní anybody ò gbọdọ̀ jáde wọn ò gbọdọ̀ jáde. In the southeast, there is always a state of emergency Monday and Tuesday. Somebody tí yóò mọ̀ fi ní gbọ́. Do you know reason? Bí wọ́n ṣe ń pa àwọn tó ní ìbálòpọ̀. As they are being able to Lọ́sẹ̀ tó kọjá, àwọn tí wọ́n fẹ́ tajà ṣe ń lọ síbẹ̀. people that want to say Yóò bá òde lọ láyé. Wọ́n yí ìbọn báyìí tí wọ́n pa àwọn tí wọ́n ń ṣá àwọn bá ìbálòpọ̀. Àwọn lọ́ọ̀yà wọ́n pa àwọn ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ làwọn tí wọ́n fẹ́ tajà ṣe lọ. and the sellers are still going to pay. Yorùbá ò lè jà kó má jẹ tún ẹ́. Yorùbá can never face Tí war. a ò bá dé lè jà kó ò lè. And if you cannot face war, you don't know where you are going to. That's you.
Yorùbá tó tún máa gbàdúrà Ọlọ́run jọ ẹ bá wa rẹ àwọn ọmọ ọ̀tá yìí ní ẹ bá wa rẹ wọ́n lọ́kàn káwọn lè lọ tajà níjọ́ Tuesday ṣógun nìyẹn ṣé yẹn jógun. Nàìjíríà tí kò lè mú common ọmọ ọ̀tá tí wọn ò lè arrest wọn ó dín ní about 4 days ni wọ́n fi para wọn nítorí yẹn ọlọ́pàá ò dẹ̀ sọ fèsì níbẹ̀. They give themselves for 4 days. That is the Nigeria you want to continue with. Is that the country you want to continue with? Common Amota, one life. If at the end of the day, Tinubu become president of Nigeria, Boko Haram, it is for Buhari. I am telling you, this hooligans, it is for Tinubu. Hooligans will kill people and Tinubu will not say anything. Àwọn ọmọ àtàwọn pààyàn ọ̀gbẹ́ni Tinubu ò ní sàgbà. I am telling you, hooligans will kill people. Tinubu will not say anything. If at the end of today, Tinubu finally become the president of this country. Bí ọ̀gbẹ́ni Tinubu bá jẹ́ orílẹ̀ tó bá jẹ́ ààrẹ orílẹ̀-èdè ìlú yìí, àwọn ọmọ àtàwọn máa ń pààyàn kò lè ní sọ. In one of my video right now, I said, very soon they will crown Oluomo as Ọba of Oshodi. Yesterday, àwọn tó máa dé sọ pé wọ́n máa inaugurate gẹ́gẹ́ bí Ọba Oshodi láìpẹ́ ẹ̀pà ọ̀fíà. Very soon you will go as a king of Oshodi. Ọmọ ta. Kò jẹ́ ṣe wípé wọ́n ti rí wípé kò pọ̀ nínú ọmọ ọ̀tá yẹn. Wọ́n mọ̀ wípé ó wà ní ọmọ ọ̀tá. Apààyàn jẹ́ nípa apààyàn ní MC. Ayọ̀tẹ́lẹ̀ apààyàn tí tí ó tó dé is a killer. Wọ́n mọ̀ pé apààyàn. And they want to crown a killer as a king of entire Oshodi kingdom. Wọ́n dẹ̀ fẹ́ sọ di Ọba Oshodi. I said, God, why? Mo sọ pé Ọlọ́run kí nìdí? He said, Oluomo has demand from them that he want to become a governor of Lagos State. Ìwé Olúọmọ ti bèrè sọ fún wọn wípé kò fẹ́ di gómìnà Èkó. And yes, he has worked for Tinubu to the length that Tinubu must make him a governor of Lagos State. Ó lè ti ṣe wọn lójú àmì wípé òun máa di gómìnà orílẹ̀-èdè Èkó. But ibẹ̀ yẹn ṣòkan ẹni tí ó kàwé kò lọ síléèwé kò ṣe kankan kíni ni báwo ló ṣe fẹ́ di gómìnà. But ìgbà tí kò bá ti lè rí gómìnà dìyẹn wọ́n gbọ́dọ̀ sọ̀dọ̀ba nítorí kò nígbà tó bá kàwé kí wọ́n tó sọ̀dọ̀ba pátá. They are saying that it was not have the qualification to become a governor, but not until you are educated you can become a king. Bàbá wa sọ di ọba bàbá rí pé àyè máa dánmọ̀ ta lóṣooṣù àyè á dánmọ̀ ta lẹ́nu rẹ̀. Become a king without we have many chances. This morning, why my people is coming from their home? Do you know that they go through one way and police begin to pursue them? Listen to me, those police when they want to leave their station in the morning, they begin to pray to God that today we need like 5 people that will enter our trap. Is that a good country when a police is praying against that? Where is supposed to say stop, don't go like this? They did not correct you people. They let you to go, then they pursue you. And as they are pursuing you, if at the end of the day you wait to go and kill somebody, they will run back. You are your own. That is the Nigeria you people want. Listen to me. Without war, we cannot take Yoruba nations. Bí Yorùbá ti sí ogun ààrẹ ìgbà orílẹ̀-èdè Yorùbá. The Nigeria that even the last man, even the innocent that want to check your car, it is Omota, it's a hooligan. Àwọn tó fẹ́ wo àwọn ìwé ọkọ̀ ẹ̀gán ọmọ ọ̀tá ni wọ́n. Can they employ somebody like Tosin, and when Tosin stop you, you will begin to give legs. Ṣé wọ́n máa gba olóyè méjèèjì àwọn máa It is not possible. Because Tosin is not a hooligan. nígbà tí òfin ṣọmọ ọ̀tá. I am telling you, Mo ń sọ fún ọ. as Buhari begin to put all these people in high post in Nigeria, when Tinubu enter, he will put Omota in a big post in Lagos. I am telling you. Àwa fún àwọn ọmọ ọ̀tá ní ipò ńláńlá lẹ́kọ̀ọ́. That's all. Ẹni tó sọ fún ẹ pé about a week ago he said he will begin to pay when he enters the president
he will begin to pay people wire. Ask that stupid man. Àwọn tí wọ́n ṣe graduate lẹ́nu ṣé wọ́n fún wọn níṣẹ́? Tí Tinubu bá wà wọlé kò ní fún àwọn yẹn ní iṣẹ́. Àwọn ọmọ ọ̀tá ló máa rí iṣẹ́. A common court guy that have killed a lot of people in Yorùbá here. Wọ́n gbà sẹ́nu iṣẹ́ nínú garage pé kó máa mú ọlọ́kadà kiri jẹ́jẹ́ ìṣẹ̀lẹ̀. So therefore, those are the things we see and we begin to say, Nigeria cannot work again except we go on our way. Let Mola go, let Biafra go, let Nigeria go. Shaking the shame, let Patawa for this. Because always a cost for that. You will believe in a true messenger of God. That is the last but the least on this topic. If you want a total financial breakthrough. Bó o bá nílò àlàjà pátápátá fún ètò ìṣúná owó, òun ni kó o gba òní rẹ̀ dọ́ àbí ìmọ̀ṣẹ́ rẹ̀ dọ́. When God send them to you, believe them. Bí Olúwa bá ti wọ́n wọn sí ẹ̀dá wọn gbọ́. God have sent us many messages they never believe. Nítorí pé Ọlọ́run ti wá ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ táwọn ènìyàn ò gbàgbọ́. Do you know that this year, to those people that Boko Haram carried last week, that they went to go and pay 50 million for their ransom, do you know that if in their church they are prophesied to them that thou said the Lord in the year 2022 you are going into blood, and at the end of the listen to me, year 2022 is going to be bloody. That is what God told you. Ọlọ́run sọ fún mi wípé ọdún 2022 yìí ọdún tí ẹ̀jẹ̀ máa ṣàn ní. Ẹbí bẹ́ẹ̀ máa ṣàn ní. And we don't stay, we continue to prepare ourselves. Ẹjọ́ jẹ́ ṣe yín. Rise up on your feet. Ẹ̀jẹ̀ ló lọ sẹ́yìn. Rise up on your feet. Ẹ̀jẹ̀ ló lọ sẹ́yìn. Begin to ask what you need from God. Bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ ohun tó fọlá náà lọ́wọ́ Ọlọ́run. We're about to leave here now. Kókò fẹ́ máa lọ wá. Ask what you need from the Almighty. Ohun tó fẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. In the new way. Nínú ọ̀sẹ̀ tuntun. Begin to ask. Náà bẹ̀rẹ̀. Lọ́ba pa pé ráìsì délé ẹ̀ ìwọ́n ta àwọn tí mọ̀ pé lọ́ba pé gúgúrú délé ẹ̀ ìwọ́n ta lọ́wọ́ wọn kò sí wàhálà. Ẹ̀jì àwọn tí wọ́n pa máa ké lórí ọmọ ẹ̀, ẹ̀jì àwọn tí wọ́n pa máa ké lórí ìdílé ẹ̀. Lọ́ba gbé ráìsì wá ìwọ́n dá lọ́wọ́ politician, tí wọ́n bá dé gúgúrú wá ìwọ́n dá lọ́wọ́ wọn, tí wọ́n bá gbé aṣọ wọn wá ìwọ́n dá. Gbogbo ẹ̀jì àwọn tí wọ́n pa sì máa ké lórí àwọn ọmọ rẹ̀. Whatever they bring to you, you collect them. You see the blood of innocent will be crying from them. Begin to ask what you need. In Jesus' name we pray. Father, we thank you for this moment. Giving us the key to total financial breakthrough, Lord. As we are going, we want to be the hearer. We want to be the doer of the word. Father, give up the spirit in the mighty name of Jesus. Father, as we will leave your presence today, the key to financial breakthrough, the key that will make us to experience breakthrough this week, Lord, deliver to every one of us here in the mighty name of Jesus. So shall it be. In Jesus' name we pray. Amen.